ẹni tí ń balẹ̀ jẹ́ àwọn ọmọ rẹ̀ fi ń ṣe fáàrí èéṣe tí ọmọ kéwú àfáàrí ò ní bàbá rẹ̀ ṣe fáàrí. Àwa proud pẹ̀lú Sheikh Adam. Kìí ṣe mímọ̀ ṣe Adama lọ́lọ́run fi ní kọ́rọ̀ òun orí bó ti rí. Wallahi mímọ̀ wakọ́ àníyàn wọn pẹ̀lú àwọn ẹni ìṣáájú. Bàbá ọ̀tẹ̀ ojú àwọn tí wọ́n lọ ọ̀tẹ̀ mọ́lẹ̀ kò fẹ́ ra wọn yílẹ̀ kò fojú wọn gbolẹ̀ kò lóhun fẹ́ padáwúlà àwọn àfáà tí wọ́n ti ṣáájú rẹ̀ kó wọ́n náà rọ́tọ̀ òun nìkan. Bàbá gbé dáwúlà àwọn sábẹ́ gbogbo àwọn àfáà lọ́rin àtà gbogbo àwọn àfáà yé. Mọ̀lánà Sheikh Adam wọ́n ṣe labahatul balori fi mashairi ulama'i Ilorin. Bàbá tún ṣe nasimu sọba fi akhbari islam wa ulama'i biladi Yorùbá. Bàbá tún wá ṣe al-Islamu fi Nàìjíríà. Bàbá kọ́kọ́ gbé láti Ìlọrin náà ó ka àwọn ọba ó sì ka àwọn àfáà. Nígbà ó ka wọn bàbá ní kò tó àwọn albarka táwọn jẹun tó bàbá tó fò sílẹ̀ Yorùbá. Bàbá wá dákọ̀ gbogbo àwọn àfáà kò sí ìlú tí bàbá òde ní gbogbo ilẹ̀ Yorùbá àbí ìlú kan bẹ tí wọn ò dé bẹ́ẹ̀. Bàbá wá dákọ̀ karama tí ń bẹ fáwọn àfáà kọ̀ọ̀kan ìwọ àfáà tó ń bẹ lónìí tó lónìí lọ́wọ́ ìjọ ọ̀fọ̀lá fáwọn tàná ó lè dàbí ẹ̀ bàbá ó lè dàbí Sheikh Adam. Kò sí ń tó lè gbé kalẹ̀ láyé tó lè dàbí wọn tọ́ra níyàn rẹ̀ ò rí bí ti wọn. Náà bàbá wa kú mbẹ bàbá tó wá sí al-Islamu fi Nàìjíríà wa Sheikh Usman bin Fodio al-Fulani. Islamu fi Nàìjíríà gbogbo ayé ni wọ́n ti ń kà á. Ṣé Usman bin Fodio kò dé Mákàrí kò lọ Mákàrí? Ṣé Adama ló jẹ́ wọ́n dá mà wípé ìkànnì ọmọ Haúsá ni ṣé Usman bin Fodio lẹ́yìn bó ti yanjú ìlú rẹ̀ tán ti ń jẹ́ lọ́rin ọwọ́ anájú ilẹ̀ Yorùbá tán ó tún wá yanjú tí ń jẹ́ Nàìjíríà ó ti yé báwọn ọ́fíìsì Usman bin Fodio ọ́fíìsì òdìdí tíra òun ni wọ́n ń kà gbogbo àgbáńlá ayé tán bá fẹ́ mọ ìtàn bí Ìsìlámù ṣe délẹ̀ Yorùbá ní gbogbo ayé lónìí tíra Sheikh Adam lẹ́lọ́lẹ̀ kó ọba gọ́gùn rẹ̀ òun náà lọ́ba ń bẹ̀. Bàbá wa ṣe bẹ́ẹ̀ èyí ń túmọ̀ wípé bàbá yẹn fi ọlá fáwọn tàná ẹ̀yin tó ní òsè ní dá ọlá padà fóun gbogbo ẹni tí ó bá dá ọlá padà fún Sheikh Adama tó bá lóun fi ojú ọlá Sheikh Adama gúnlẹ̀ yóò hùn. àrọ̀bùtò yẹn wá òde àrọ̀bùtò mẹ́ta. Kọ̀bá àjọ ọmọkéwú kọ̀bá àjẹ́ àfá mi kọ́dà kọjọ́ ọmọkéwú àfá mi ọmọkéwú àfá kẹ́ inú àwọn àfá tí ń bẹ lónìí ní gbogbo ilẹ̀ Yorùbá àbí gbogbo Nàìjíríà ọmọkéwú àfá kẹ́ tó bá fi ẹnu ẹ̀gàn pé Sheikh Adam yóò hùn torí Sheikh Adam dákọ̀ àfá rẹ̀ farabalẹ̀ àfá bàbá dákọ̀ àfá rẹ̀ bàbá ó sì yẹ̀yẹ́ àfá kan ní gbogbo àwọn àfá tí wọ́n ti lọ ń gbé wọn tán ni kó lè yí tí ò tó bẹ̀ Sheikh Adam gbé sí skéèlì èyí tí ọ̀gbọ́n lárúbáwá bàbá bá rọ lárúbáwá wọn lọ́wọ́ rẹ̀ rí ntọ́kọ rẹ̀ ẹni ó dá wákà Sheikh Adam sọ wákà rẹ̀ ó sọ Yorùbá rẹ̀ di lárúbáwá ọlọ́wọ́ rẹ̀ rí. Ẹ dákun ẹ sọ fún mi ọmọ àfáà wo ni ó pè Sheikh Adam yẹn sábà wọn àtọ́ dákọ̀ àfáà rẹ̀ ó fún sú àfáà rẹ̀ ní kò yẹ̀yẹ́ àfáà rẹ̀ ìwọ àṣẹ wá yẹ̀yẹ́ rẹ̀ àṣẹ yẹ̀yẹ́ ọmọ ẹ̀ àṣẹ yẹ̀yẹ́ ẹlẹ́kéwù rẹ̀ kọ́lọ́wọ́ ní bí ọ yóò máa hàn lára rẹ̀ bọ́ ọba máa kéwù gbogbo ntọ́ bá wò lè mà yọ́ máa hàn lára rẹ̀ wípé ègún kan ń bẹ lérí rẹ̀. Sheikh Adam ò légún kankan òun ló jẹ́ Markaz orí bó ti rí. Alhamdulillah. Òun ló jí orí bó ti rí. Bàbá Sheikh Kamal wọ́n ti ń jà fáàbọ̀ kí Sheikh Adam ó tó dé. Èéṣe tí wọ́n fi ọjọ́ eré tí ń bẹ láàrin Sheikh Adam àti Sheikh Kamal kìí sọdún mẹ́ta kìí sọdún mẹ́rin kìí sọdún márùn-ún kọ́dà ojú mẹ́wàá lọ àbí ojú mẹ́wàá lọ ní jama èéṣe tó fi já pété ẹ bá wá dákọ̀ Sheikh Kamal ẹ wá dákọ̀ Sheikh Adam lẹ́ẹ̀kejì rẹ̀ ẹ wá gbá àwọn méjèèjì sí bí ìgbà tó jẹ́ pé bákan náà ni wọn bẹ́ẹ̀ ni bàbá Sheikh Kamal Sheikh Adam fún wọn lọ́wọ́ wọn lọ́jà wọn náà ráyè kọjá wájú àfá tí ọba bá àfá àti mẹ́wájú rẹ̀ lọ́wọ́ kò ní kọjá. Òhìnbó káwọ́pẹ́ ní ọ̀bàlẹ̀ àwà wọ́n balẹ̀ àìkà alólèdáka. Bàbá mi ọ̀nà àrà ṣe ń tọ́ lọ díẹ̀díẹ̀ àbí tí ń lọ díẹ̀díẹ̀
wọ́n fún aṣíwájú rẹ̀ lọ́wọ́ ni bàbá alájí àgbà ní àbúrò mi lájí àdámà bàbá alájí àgbà tí ń jẹ́ àfà kí ṣe àdámà ò tó kéwù kọ̀ wá fọ́ kọ̀ sọ pé òun fẹ́ fa ẹni tí ń bẹ wájú òun ọ fẹ́ fa abọ́ kó lè gòkè ní ọdún tí Sheikh Ádámù lọ ṣe wáàsí tí bàbá alájí àgbà pè wọ́n wá ṣe wáàsí tó wọ́n ń ṣe wòlímà báwọn ọmọ bàbá wa Sheikh Ádámù wa ń sọ ń jọ́nà wípé bàbá wa Haji Kamal bí wọ́n ti wínú táà fàgbà kàn bí Sheikh Ádámù ti wínú Sheikh Ádámù ní táà fàgbà kàn nígbà náà àwọn tó ju bàbá wa alájí àgbà lọ ń bẹ láyé ńgbà náà Sheikh Ádámù lọ́wọ́ sọ wípé òun là fàgbà kàn kò sí ní tó jí orí bẹ̀ kọjá wípé ó nífẹ̀ẹ́ bọ̀dá ìfẹ́ bọ̀dá ìfẹ́ bọ̀dá ni tọ́lá àwọn tó jù wọn lọ ń bẹ láyé ń jọ́nà tí wọ́n ṣàgbà àwọn lọ́dún erí ń jọ́nà bàbá Sheikh Ádámù wa ní òun làáfà àgbà kan bọ̀dá mi làáfà àgbà kan ọmọ lẹ́yìn tó ní àgbà kan bọ̀dá àwọn òun náà ń bọ̀ wá dàgbà àwọn náà dàgbà bí wọ́n dàgbà. Fàmà lọ́dún ìwà òkú ní àwọn. Kí mo ṣe ọlọ́run ni. Bàbá wa rọ̀ yìí sùn ní kọ́ bá ogun ṣe. Ìgbà tí Sheikh Ádámù wa ṣe tán, bàbá Sheikh Ádámù bí wọ́n ti ní mà tó táwa kàrámà wọn yìí pé kọ̀sẹ́ ni ó tó wọn. Bàbá Sheikh Kamal akàrámà wọn pé kọ̀sẹ́ ni ó tó wọn. Sheikh Ádámù wa ní àtòun o àti bàbá wa Sheikh Kamal ti ń jẹ́ bọ̀dá àwọn yìí o. Bí àwọn ti rí táyé ń pe àwọn lónìí àwọn ò tó àwọn tàná o. Sheikh Ádámù wúlẹ̀. Bàbá ní nímọ̀ tó wọn, gbọ́n tó wọn, lẹ́sìn tó wọn, mọ́lọ́hun tó wọn. Bàbá wa Sheikh Ádámù wíbẹ̀ wípé àwọn bàbá wọn, Sheikh Ádámù sọ wípé àwọn ò lè bá wọn. Ẹ gbọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ibẹ̀ nínú wọn tí Sheikh Ádámù ti jálẹ̀, tí bàbá wa Sheikh Kamal jálẹ̀, wà máa dálíkà, Sheikh Ádámù ní ẹ̀gbọ́n, bọ̀dá, àwọn tó lọ yìí àmà lè bá wọn, bàbá alájí àgbà náà láà lè bá wọn. Ìfi ọ̀wọ̀ fáwọn tó ṣáájú fáwọn méjèèjì fọ̀wọ̀ fáwọn aṣáájú wọn lọ́jà àwọn méjèèjì ọ̀sẹ́kù lọ́dà bí ìgbà tẹ́ pé lẹ́yìn Sheikh Ádámù lẹ́yìn Adaby àti Markaz bí ìgbà tí ọ̀sá àfà mi láyé má. Wà á lọ́sẹ̀ dà ló lọ́wọ́ fàkàtí fún kàlẹ́ lóòjì bá dà ara kà. Òun ọlọ́pàá tó fi já pé Adaby àti Markaz ni wọ́n máa jáde. Àwa là máa jáde. Ntí ẹ̀gbọ́n àtàbúrò fi lẹ́nu àwọn ni wọ́n gbé ń tó wúwo lọ́wọ́ èyí ṣe táwọn náà jẹ́ owó àyàkúnlọ́ àníyàn ló sì jẹ́ owó mọ́ wọn lọ́wọ́ àwọn náà rò pé yóò wúwo bẹ́ẹ̀ wọ́n pọ̀ ní Adaby pọ̀ ní Markaz pọ̀ ní òun lọ́pàá tí ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò fi ń tu síra wọn lójú bẹ́ẹ̀ gbága kalẹ̀ nínú ilé náà bí wọ́n ti tú nù. Masha Allah. Ó ti yé báwọn bí ó sì ti máa rínu ẹnu ká kọ́sàn ara wa ká má jẹ́ ayé ọmọ rẹ̀ sìn wa má lókun ká sì máa pe àkíyèsí ara wa. Náà.